ọ̀fẹ́ pẹ̀lá ni mo kí ọ dáadáa ni. Àyájọ́ ọjọ́ bí rẹ̀ lè ní jẹ́. Ó yá gbéra lẹ́kọ̀ọ́ níjẹ́ lọ́jọ́ ní ó 17th of September lè ní jẹ́. Àyájọ́ tàbí ọ̀gangan ni. Happy birthday to you. Káàbọ̀ sínú ọdún tuntun rẹ̀ ò ìgbà ọdún kan ni. Àyájọ́ ọjọ́ ìbéèyàn pàtàkì láwùjọ Òṣìṣẹ́ Adéwùmí Yèyégi Odùduwà ọ̀fẹ́pẹ́ land àṣẹ ṣàmọ́dún lókè ìpẹ́kúpẹ́ bí mọ́pẹ́ tí ń pẹ́kútẹ̀ látẹ̀pẹ́ ò láṣẹ Èdùà. Wọ́n wà gbogbo ní gbogbo tìrìgbò wà gbogbo ní gbogbo tìrìgbò wà níbà wọn fọdún eléyìí ṣàṣemọ àtẹ̀pẹ́ báyìí látẹlẹsẹ̀ tẹ̀nà wà pẹ́ dáadáa lókè ìpè yìí lágbára Elédùà bí ó sì mọ̀ rí fún ọ nìyẹn. Ọmọ ọlọ́jọ́ ìbí òní ò mo ṣe bí ẹ̀pẹ́ ìlú bàbá tó bí ọlọ́mọ ẹ̀ ń jájọ́ mọ́ rè ìlú ẹ̀pẹ́ òní bí wọ́n ti gbé bí ọlọ́mọ. Ilé ọmọ ẹ̀pẹ́ aládògún mọ́dẹ́dẹ́ ọmọ kúkú lọ́sàn-án gígùn bó dòru ẹ̀yin lọ́mọ máa jẹ́ gí máa jẹ nìyàn. Ọmọ fìyìnbó dòrò ọmọ èkó oníkù àbàtà mi bẹ́yìn lọ́mọ jìnjìn bí àtẹlẹ̀kẹ̀ ọmọ àgbọ̀n bú ramúramù. Ǹlẹ́ ọmọ akérínlékẹ́rò bọ̀nà ẹgbọ́n ta kò sómi lẹ́pẹ̀ẹ́ ẹ bá ń bí wọ́n pé táwọn labata bútú bàbá omi táwọn labata bútú bàbá odò kódò odò ẹ̀gírí ilé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọ́mọ ẹ̀gírí mẹ́sì ọmọ lẹ́gbẹ̀jẹ̀ ìdílé ọmọ sàwẹ́wẹ́ ẹrú délé ọmọ ayé ìbúrò owó àfàìfàtó olókùn ẹ̀gbùrù ọmọ ọ̀ráyè ṣoògùn ní ọ̀hún òṣoògùn ṣe múnimúni ọ̀ráyè ṣoògùn tí ò ṣe fọmọdé ilé kó má bàa fi ṣera wọn léṣe. ẹ̀sùn òye ọmọ ìjẹ́bòde ògbéyìn kẹ̀kẹ́ fọ́ba rẹ́mọ ọmọ òbórí ìdùbí tákàdá òbórí omele bíi ṣẹṣẹ fún. Yèyégi Odùduwà ọ̀fẹ́pẹ́ land wá gbọ́ ọdún rẹ̀ lẹ́kan sí lónìí ò wọ́n ní bọ́dún bá pọ̀dún bá ìpèrègbè ọmọ ọ̀túnbọ̀ wálé ayé ni. Ilé tuntun ọkọ̀ tuntun ìgbéga tuntun àṣeyọrí tuntun báyìí lọ́bẹ̀rẹ̀ yóò máa fi jíǹkì rẹ̀ o. Ó ní báwọn bùrìnbùrìn báyìí kò fẹsẹ̀ kọdún yóò wá sàn án sówó yóò sàn án sọlá yóò sàn án sí ìgbéga bẹ́ẹ̀ ló sàn án sáìkú baálé ọ̀rọ̀. Òkè báyìí ló mọ̀ yín ò ní báwọn dìròyìn láṣẹ Èdùà àwájú báyìí lọ́pàá ìbìtì ń ré sí ọlọ́run yóò mọ̀ léwájú ni ọlọ́run wà ní báwọn rìn lágbá Olódùmarè bó ti mọ̀ rí fún ọ nìyẹn. Ẹni ọlá ẹni yìí ló jẹ́ láwùjọ òní dẹni ẹ̀tẹ́ bẹ́ẹ̀ ni aṣọ ìrò ní fàyà ọlágbára Èdùà ọwọ́ rẹ̀ òní kàn sàlẹ̀ àpò òní báwọn kágbóńgbó ṣọdún òní fàìsàn ló gbà. Ọdún tó mú ìyàtọ̀ ọ lára kò wá ní jáṣegbẹ̀yìn fún ọ lágbára Olódùmarè. Òṣìṣẹ́ Adéwùmí Yèyégi ọ̀fẹ́pẹ́ land ìgbà ọdún kan ni o.